ọmọ kóòtù jíire abẹ́ ti sùn oorun ẹ̀wẹ̀ bí àkókò yìí kọ́ ọmọkọ ilẹ̀ Yorùbá akíkanjú ilẹ̀ Yorùbá májàsọ́lá Sunday Ìgbòho ṣá owó baba dami ó tún ti jẹ́wọ́ bó ṣe ń ṣe o kódà ó ti gbéná wojú àwọn agbésùmọ̀mí débi pé ó tún fún wọn ní wákàtí péréte láti fi dá àwọn ọmọ tí wọ́n jí gbé àwọn èèyàn tó jí gbé ní ìlú Ìgbòho tó wá kí n sórí ìkànnì wa o ilẹ̀ Oòduà ilẹ̀ abínibí wa ọmọ Yorùbá ǹjẹ́ ti gbọ́ àwọn ajínigbé agbésùmọ̀mí wọ́n mà ti jí àwọn èèyàn méjì gbé o ní ìlú Ìgbòho lórí ọ̀rọ̀ insecurity ilẹ̀ Yorùbá àní táwọn Fúlàní bá láwọn ò ní gbọ́ olóyè Sunday Ìgbòho náà sọ pé òun náà ò ní gbà wọ́n ti jí èèyàn méjì gbé wọ́n jí aláboyún gbé pẹ̀lú ẹnìkejì rẹ̀ ni wọ́n jí gbé o náà lẹ́yìn tí wọ́n jí mọ́ gbé tán wọ́n wá ń béèrè fún ransom bàbá ń bá rí bẹ́ẹ̀ lẹ́yìn tí wọ́n béèrè fún ransom tán wọ́n tún pa aláboyún yẹn nírètí wípé kò sí tẹ́ni bọ̀dì lè ṣe fún wọn àbí wọ́n pa aláboyún yẹn wọ́n wá ṣe ẹnìkan kù ẹni tó tún ṣẹ́kù náà wọ́n tún fi ń gba ransom bí ìròyìn ṣe kan olóyè Sunday Ìgbòho lọ́wọ́ nìyẹn o ìròyìn kan létí ni pé nílùú tó ti bí ẹ ní Ìgbòho àwọn agbésùmọ̀mí yan fáńdáfáńdá wípé kò sí tẹ́ni bọ̀dì lè ṣe fún wọn kíá olóyè Sunday Ìgbòho ta mọ́ ara ni o ó ṣe bí ọkùnrin ó ṣe bí akọni gẹ́gẹ́ bó ti jẹ́ akọni ilẹ̀ Oòduà ó gbé wọn débẹ̀ ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá olóyè Sunday Ìgbòho kì í fẹ́ gbọ́ pé àwọn Fúlàní jínigbé nílẹ̀ Yorùbá ó máa ń ka lára gan ni débi pé ó máa ń sáré fẹ́ gbégbèsè ó yẹ ẹ wò akọni ẹ tún ṣe bó ṣe ṣe lẹ́yìn tó lóyè Sunday Ìgbòho gbọ́tán ọmọdé yẹn wọ́n wọ bẹ́ẹ̀ ó wo ààfin wọn lọ ó lọ sí ọ̀dọ̀ àwọn àgbààgbà Fúlàní yẹn ó pè wọ́n wá sáàfin ààfin Ìgbòho ààfin kábíyèsí Ìgbòho ó pè wọ́n wá ó lóun fẹ́ rí gbogbo wọn bẹ́ẹ̀ pẹ̀lú ìgboyà pẹ̀lú akíkanjú òun náà lẹ́wọ̀ yẹn ẹ wo bọ́ ọmọ akín ṣe ń ta tó tún bínú tó bára mọ́ àwọn Fúlàní pé ìyálà ya yín òun fún yín wákàtí méjì kò yọ sọ ó lóun fún wọn ní wákàtí méjì wọ́n fi gbọ́dọ̀ dá ẹni tó jí gbé wọ́n gbọ́dọ̀ dá padà bí bẹ́ẹ̀ kọ́ òun á fi mú wọn dọ́rin òun á ṣe pé òun máa fi mú wọn dọ́rin nìkan o wọ́n máa fi pàtàn rí pé àwọn wá sí ìlú Ìgbòho bẹ́ẹ̀ àwọn àgbààgbà Fúlàní tó ń bẹ́ńbẹ́ jìnnìjìnnì ń bá wọn ẹ̀rù bò wọ́n nítorí pé wọ́n mọ̀ pé ẹni Ṣàngó bá tojú ẹ̀ wájà kò jẹ́ bá wọn bú ọba kòso àwọn tó ti gbọ́ fìrìfìrì olóyè Sunday Ìgbòho rí tí wọ́n ti gbọ́ dáadáa gbogbo pátápátá lè rúbà wípé àkọjá àyè wa o kò jẹ́ kó jẹ́ ìlú Ìgbòho lé ẹ̀ka ọmọ yìí ti ṣiṣẹ́ kíṣẹ́ ibi tẹ́ ẹ máa ti mọ ọmọ tó kójú òṣùwọ̀n rèé ibi tẹ́ ẹ ti mọ̀ rèé ó yàtọ̀ sí àwọn tó ṣẹ̀ṣẹ̀ máa béèrè fún ẹ̀pù ní ìta ó yàtọ̀ sáwọn tó máa sọ pé wọn ò fáwọn níbọn wọn ò fáwọn lámọníṣàn gidi àwọn Fúlàní tó gbé dání irọ́ o olóyè Sunday Ìgbòho ibi tẹ́ ẹ ti mọ̀ pé ó dá lójú nìyẹn pẹ̀lú bá ṣe pariwo gbà náà Sunday Ìgbòho ò lè ṣe kankan ó yá gbogbo ẹ̀yin ọ̀tá olóyè Sunday Ìgbòho gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé kò lè ṣe kankan ẹnu lásán ló ní pípórí social media lásán ló ti ń lẹ́nu kó lọ síbẹ̀ ó ti ṣe eléyìí náà bẹ́ẹ̀ tẹ́ ẹ bá mọ̀ kẹ́lọ́ mọ̀ lẹ́yìn tó lóyè Sunday Ìgbòho ti fún wọn ní wákàtí méjì ó dá mi lójú dáadáa kò lè yí padà láyéláyé torí wọn jà fọwọ́ padà ẹ̀ lójú òun ló wà fà á tí mo fi mú ìròyìn ayọ̀ wá fún yín sìn wípé lẹ́yìn tó lóyè Sunday Ìgbòho fún àwọn tó jíyàn gbé tó lọ bá wọn tó fún wọn ní wákàtí méjì pé
kí wọ́n fi dá àwọn tó kù padà. Mo láyọ̀ láti sọ fún yín pé wọ́n ti dá wọn padà o lọ́wọ́ ẹ̀rù. Ìgbòho na your mate. Ọmọ kóòtù òjúre irú akọni tá a fẹ́ nílẹ̀ Yorùbá rèé. Wọ́n dá wọn padà with immediate effect. Wọ́n ò jẹ́ fọwọ́ padà olóyè Sunday Igboho lójú. Òun náà lẹ́rí o. Ṣé ẹ rí bí àwọn èèyàn ṣe ń jó tí wọ́n ṣe ń yọ̀ tí wọ́n ṣe ń pariwo pé Igboho ṣá ó bàbá dábì ẹ̀kú ọkọ̀ Fúlàní. Ọmọ Yorùbá òun lẹ́rí yìí o. Ẹ rí bí àwọn aráàlú ṣe ń dunú báwọn Igboho ṣe ń yọ̀ wípé àwọn nírú akọni báyìí nílùú Igboho. Ọmọ kóòtù òjíire irú olóyè Sunday Igboho yìí tírú ẹ̀ bá pé méjì mẹ́ta nílẹ̀ Yorùbá ṣé ẹ ti mọ̀ pé insecurity ó ti tán nílẹ̀ Yorùbá. Irú olóyè Sunday Igboho yìí tó bá pé mẹ́ta lásán kí ló já gbésùmọ̀mí jìnnìjìnnì máa mú wọn lẹ́yìn tí èèyàn lọ bá wọn tó ṣèkìlọ̀ fún wọn lójú ọba Igboho lójú gbogbo àwọn àgbààgbà Fúlàní tí jìnnìjìnnì mú wọn kí àkójú wákàtí yẹn lọ wọ́n pọ̀ wọ́n lẹ̀ ní àwọn tọ́jú gbé kíá lọ sọ́lẹ̀ tí wọ́n ṣe tó lóye Sunday Igboho fẹ́. Ibi tẹ́ ẹ máa ti máa kọ́ni nìyẹn yàtọ̀ sí àwọn kọ̀ọ̀kan tí ìbá ṣe pé ìkọjá àyè àwọn Fúlàní lẹ́yìn tó jí aláboyún gbé ẹ̀tú wa pa lẹ́yìn tẹ́ ń béèrè owó lórí ẹ̀tú wa pa. Ṣẹ́yìn ò mọ̀ pé ìjẹta adẹ́tẹ̀tẹ̀ a lè jẹ́ Dágúró bẹ́ẹ̀ nítorí Dágúró ò ṣe dẹ. Ìṣe tó ṣe lọ́yọ̀ọ́ lọ́pẹ́ ìṣe tó ṣe ní ilẹ̀ nọ́ọ̀tì òun lọ́pẹ́ wọ́n ṣe bá ọmọdé yẹn mo ò ní jáde tọ́tì wọn. Ìgbòho fúnra rẹ̀ ó bàbá dámì bàbá bínú tán ó gbé wọn débẹ̀ ó jẹ́ kó yé wọn pé láyé wọn òun ò fẹ́ gbọ́ pé wọ́n jiyàn gbé nílùú Ìgbòho mọ́. Ẹ wo ọmọ akin ó jẹ́wọ́ ọmọ akin Sunday Igboho ṣe bẹ́ẹ̀ ó jẹ́wọ́ bó ti mọ. Bẹ́ẹ̀ à ń fi àsìkò yìí sọ pé gómìnà Ṣèyí Mákindé ẹ ti máa gbọ́ báyìí wípé olóyè Sunday Igboho ṣàṣeyọrí lórí ẹ̀. Ẹ dákun ẹ bá wa fàyè gba olóyè Sunday Igboho kí ó bá wa lọ gba àwọn ọmọ wa wá níwájú olóyè Sunday Igboho. Ta ló jọ máa kú wárápá níwájú ọmọ akúnyányán ọmọ Adéyẹmọ ó ń para. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Sunday Igboho gbọ́ kankan tó bá ti dórí pé wọ́n jí ìyọ̀gbé ńlẹ̀ Yorùbá ọmọ Adéyẹmọ ń bínú tán. Bẹ́ẹ̀ irú nǹkan tá a fẹ́ rèé a fẹ́ àwọn tó jẹ́ pé ẹnu lásán ló máa ní eléyìí kúrò lẹ́nu. Bẹ́ẹ̀ à ń fi àsìkò yìí gbàdúrà pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá tẹ́ ń fi àyè gba àwọn agbésùnmọ̀mí kọ́ máa jí wa gbé bó ṣe wù wọ́n. Mọ̀ láì láti sọ fún yín pé ẹ̀yin ni Ọlọ́run ni ilẹ̀ máa tó mọ́ bá yín. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé olóyè Sunday Igboho ó tún para kò gbọ́ kankan ní àpátápàrà ni. Alátàdé pariwo rí pé bàbá Tinubu á lè báwọn ẹranko ìgbé ẹ fún wa láyè kó ní kálukú máa lọ. Àwọn ẹranko wọ̀nyí wọn ò ṣe é bá tò nítorí ìwà wèrè tó wù yìí náà ni. Tí ìbá ṣe pé Ọlọ́run wá fún wa nírú olóyè Sunday Igboho ńkọ́ kí lẹ expect rẹ́rẹ́ máa ti run nìyẹn o. Lẹ́nu ìgbà tí ìrù ẹkùn bẹ̀rẹ̀ yìí ó mà ti ṣàṣeyọrí méjì léraléra. Ṣe ló bá dàbí pé lóṣooṣù ni bàbá ń ṣe yẹyẹ ó dàbí pé lóṣooṣù ni bàbá ń fakọyọ. Ẹ má gbàgbé Tadélábù Pẹ́kẹ́lẹ́ Mẹ́sì ní oṣù tó lọ. Now àwọn ọmọ tí wọ́n jí ní Ìgbòho àwọn èèyàn tó jí Ìgbòho olóyè Sunday Igboho ti bà wọ́lẹ̀. Ẹ wọ ìyá mi bàbá mi àdídì jù báyìí lọ lórí ìkànnì wa o ilẹ̀ Oòduà. Ẹ bá lè bá tiwa jẹ́ pẹ̀lú like ẹ bá tiwa jẹ́ pẹ̀lú subscribe ẹ bá wa bó o kó lọ fáfà láfi kí wípé ilẹ̀ Oòduà gbè wá o kò ní gbọ̀dàlẹ̀. Ilẹ̀ Oòduà ilẹ̀ abínibí wa.